So I think Olubadan to do, I think Olubadan to live, pardon. Lash Baba, you see Baba T. Do you be a man? We love it. See, you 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 fun Olubadan ti ile Ibadan ile wo san UCH ni agbo pe baba ti da ko mo awon agbagba la wo ni bayi won ti gbe baba wole lati se ajuwa igbeyin ege bi